ẹyin ẹsẹ yìí dábà àsùnmọ kú kálẹ níbẹ yẹn o ẹjì bàbá oníwà sí wo èèyàn mí ní àná ẹríkà sùnmọ sùnmọ ìlà tán wí ẹjì bàbá oníwà sí wo aṣíwájú àti dojú eré ènìyàn àlùwàlà àbújì. Orí àwọn tèmi ni mo tó rí ẹ̀wá bí o àwọn níkẹ́níkẹ́ lẹ́rùn o. Aṣíwájú ẹ̀ríkì yá o àláwọn ọ̀nà ọ̀nà fẹjọ́ girigiri kọ́ o. Àlùwàlà fújì yá o àlùwàlà lágbólẹ̀ ọ̀gá ńlá. Aṣíwájú túndé lórí súnmọ́. Kú kalẹ̀ o. Aṣíwájú ọ̀hún máa síwájú. Aṣíwájú mú sí ibà òye oṣù. Èèyàn tọ́jú ní ìtajà ìyẹ́ lẹ́kọ̀ọ́. Èèyàn tọ́kù láàlá kì í mọ ìyá ọmọláre o. Ọmọláre kú kalẹ̀ ìyá Ọbátúndé àwọn tèmi lè yí. Tí ń bá ti rí wọn kò sára àti ìní ń dá. Kú kalẹ̀ bí Dẹ́mínú mi ṣe rí kí. Èèyàn mi náà ń bẹ níbí oríṣà wà ẹ̀tọ́ ọmọ ni o èèyàn lu aláàbùjọ. Àlùwàlà mọ́sámọ́sá kò kárí àlùwàlà súnmọ́ tó dẹ̀ sọ kì í ṣe pálíwàlà ò kárí. Ó máa kárí ó tún máa ṣẹ́kù o ẹni tó pẹ́ lẹ́yìn ló máa kí ran àdákí. Ẹni tó pẹ́ lẹ́yìn òní ló kí irun jàn wọ́wọ́. Kú kalẹ̀ ó dá sáàdì sóhun mẹ́la o. Èèyàn tí Eric yà súnmọ́. Èèyàn bí gbàdọ̀ àtàn sọ gbàgbọ́. Èèyàn Túndé olórin sọ̀hún mọ́. Aṣíwájú máa ya gbẹ́lú mi máa ṣe ìgbòdo orin lọ. Máa ya gbẹ́lú mi o. Máa ya gbẹ́lú mi máa ṣe gbòdo orin lọ. Máa ya gbẹ́lú mi máa ṣe gbòdo orin lọ. Ìgbà tí mo kàwé tọ́pọ̀ lọ́dọ̀ tó ń wà. Mi fi ṣẹ́ṣẹ́rẹ́ mi lọ́nà mìíràn. Àtẹ̀lẹ́ wọn ẹni èèmà ìtọ́ ní jẹ́ o. Màyà gbẹ́lú mi máa sì gbòdo. Níbo ilẹ̀ ẹlẹ̀. Máṣkẹ́ ni bàbá Rọ́dì yá o. Àwọn Túndé ẹ̀rí kì í girigiri Kwara mi o. Ọ̀rọ̀ fariwo Kimbolis. Báwo lẹ bàbá já mi wo. Mo gbà fún ẹdọ́ba ìrèwó nínú lẹ́yìn o bàbá ẹ̀rí kì í ọjọ́ ńlá ọjọ́ yẹn o. Ọjọ́ tó ń sá máa ti ọ̀dẹ ó ní iye tó mú mi báyàká. Bàbá Jábì owó ní tọ́jú ọwọ́ ọ̀rẹ́ mi o. Àgbékalẹ̀ ńlá kó mọ̀ bá ẹ̀rá mi o. Omi ló ṣẹkọrọ ilẹ̀ o bàbá Jami o. Àdúrà tí mo ń ṣe ni pé ìrẹ̀wọ́ nulẹ̀ o. Àlùbáríkà o àtẹ̀mí igun o onínà kọ́tán kó tó rí kan o. Lọ́lá ọlọ́run o owó bàbá Jami o. Ètùrẹ́ bá Abẹ́lì òun ni lójú orogún ọmọ ṣerigi. Sori kí máa wọ lẹ o èèyàn wa ó máa náwó lórí àsùnmọ́. Táyé lọ nínú ìwé pé o bàbá tàlẹ́ àmì ìnáwó. Orí olówó bàbá àṣìṣà ẹdúnjọ́ bíi wọ́n ní lójú orogbó. Tó ti wọ̀rọ̀ lójú bàbá ẹ̀ o
obe ki si be ka je o be se meje ji be be si da la ti sa o o sa wa do ni gba so o kon ba bi be ti lo wa le to mi o o ma wa ni wo o lo do ba o o ma te ni gbo re iwo to ni lekun ti o ni kokoro haru wewe haru lala na bi de le ni wo o kare edu jo bi edu jo bi mo mejo onnawo heriko dago ko inde esami olorun ma fi ile fo tayo ko ma ro pa sa si awon lo si se ato ta le ato ta odo ile ke gogo opata amale jire molejo nibo beji baba wa siure o anasun mo le rijo Baduja bi ba n faju Olorun wa fe duro ba n taju abule sowo baba mi na ni ola lere o ola lere baba mi ni eya teji baba ni wa siwo eya mi ye o akechi ba n faju Olorun ba be duro aye kini bo mo lenu ola mi lere o o se mo dupe Abule sowo abule sola baba fola sade eyan mi ni taju alara mi o meji babo ni wa si wo osogbo roki inu aro osogbo roki o taju alara mi ana ti taye ana ana ta mo meji o ejire o eji osogbo inu aro Aro rokia taja Areu peta Areu peta Eyo sogo gba mi o gba mi olomo yoyo Eh ana te jire mo beji ha o Eh ana seriki o dupe fo Olorun Opalo awo bi totutu basi Ore ni fomo fun o Baba we se Baba te mi isi daba ton so asumo osogbo roki ilu aro aro roki ataja are o peta Arupeta osi da osogbo gba mi o olomo yoyo alase da ba tojo re mi ya ajo bi alase ku kale afami afami afana lawo o se ma afami egbo ajibola fasfa la fasi o Emi na mo lawa fa mi laula abakasi mu arawoni Abata ju dini arawoni Ewele sori arawo nibo Ewele mo se ajo bi farukun ma wo mi yo mi ni Wo mi le sakare ile o giri giri kogo Baba mi lo so be fun yo eji Ajo bi mabu lo nawo ba toju olopa be du o eyan mi ni ori ajo bi mabu ku nawo ajo mi asumo ori ye la ra mo ko ekiti o ajo bi mabu ku nawo nora o ma nawo olorin ya o eyeji eyan teji sa de ri o ajo bi o O ma na wo olorin ajo bi Tojo la le re fun yo be baba o
Baba Sades, I will take you. I'm a bullet, so I'm a bullet, so many people follow, many people follow, many people follow, many people follow. I'm a bullet, so I'm a bullet, so I will take you. Many people follow, many people follow. Baba Berale, Baba Berale. Asare lori wa bule sowo Omo ma no bo bi si ja ba mi o Ejo tori eju re mo reji no se de bi Anote ji tayi o ma wa se o Anote ji tayi o ri omo se ri ki Ba so du ajo bi Ore mi so ma bi ala ba be do ma yi kini bo ma lenu kile de So mba mi jani Baba jale yi o memu eyan ta bibu ajo bi Omo mama na wo lorin sumo Omo lo ba beju o asumo Ori omo ba ti o la beju nu Baba jale yi o memu ona wo lorin ba asumo Ba to ju Eti jabi mo mejo Eti re mo meji fane Ori gade mi fane na wo mi hasumo Baba ba ti ki su fane go no Mama mama na wo lo ni so wo wa O caro kende mi fane lo na wo go na wo lo ri asumo O bo ajo bi ma bu bu le o eyan mi ni He de de bi ni lo jo ro mu e ji wa ro lo ju ya e Baba lo me ni o na wo lo ri e ji ro E jo ni ko ni ke le ran mo be o gba gbo ma ti o re sumo bi tori olohun sumo o One yellow colano, he told the jailer, I will hear you meaning. I'm married, I will let you show. Let you go for yellow colano, for that one is a view, you can get a Alaji Ibrahim o omolukowo emi atoje la moyo jeriki ibule amenu oluko toje yusufu enya sumo olori jeriki sumaila Pẹ̀lú olówó Akimu Àwọn ẹlẹ́rọ ti mọ̀ mọ̀ tán lórúkọ ní koro. Ẹ̀rẹ́ sọ̀rí ara wọn. Níbo ẹ̀rẹ́ jẹ́. Dankú Kabiru. Gbogbo oníkẹ́ ní pé ẹlẹ́rọ. Mo bẹ, mo san, mo gbà, mo bẹ, mo san, mo gbà.
moko oko wole wole wele ropo mo ti ni oni soro baba saidi pa de bi sadu barika pa de mo shoro ori oba wo wele ra ewe je ewe lo ogun jogun lo iseju ise lo oba logun oba logun jami oba baba de jo bi han meji o baba ejire o eyan seriki seriki sami o onna o bi ismaila o bi baba raba eyan tori o baba sakira o baba manna o lori sunba o eyan rota ni lilo osogo omo mi na ja woruta ba to joba oba lo monna wo gonna wo lori asumo awale ro ti mo mo ta leru ko lo sogo wa lo wo ele ran po o si ni o ni soro ejo ejo ka de bi sa alubari ka pa de mo se Banta jo lo ro mi oba oba lo ogo Eja se pa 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 toro lo Ojo re ja na ni ya suwa mo Oba lo ogo Olegun jo lo ogo lo Awo baba sumo Oba lo na wo lori sumo Oba lo na wo lori Oba ologun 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 Owo je ewo lo Ogun jogun lo Oba so owo mi Baba do jo mi Baba ejire Baba we ni loju orogun Oba lo so owo mi Awo mi baba ni Ah boru boye Ah boru boye Aborufoye Aba logun Aborufoye Ama eweje we lo Ogun dogun lo Aborufoye o Aborufoye Ama na olori oba o Isi O na wo olori oba Oya basumo mi ologun o ba se de sumo mi bankele ina to ba se de sumo mi mo bankele ina maske ni ba wole a se jure o ilele Ejo to ja lo wo Edu dabi Awon ma ti ona fejo Eja se pa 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 tori Olorun asubo Ona wo lori ya o o kare wa lona o ona wo lori eyan mi ni Edu dabi ki lo de Eje la ma be ji ki lo de o o ma na wo lori wa O ma ti so na wo lori eyan mi ni Ori adupa mo larun Molika ori fesu latiri asuweri ki ya dupe oma laja molika oma mama na wo lori o jiro isi wani jo di jogo gbo nike nike lerun o Eja se pa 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 tori lo
wa wa kun lo ni tawo lo o Edu jabi ma meji awon temi be so wo wo ise ni sunbo wa se na Dada ni o wo gba ra wa mi ko ti to yi ma se je ku o Ogigi to ti to yi ma se je ku ejo ni ko ni ke lero emi o fowo la lo lago omo la re owo mi ko ni yan o isi ore mo la re maru o la la lo owo mi aluwa la omo la re maru lo na wo go na wo lo ni asuma o o na wo lo ni tori ejure mo abedi tan se debi omo na wo lo ni ala se tere I'm not in our loony, you're Ever made a so. Daku Kabi. Hurry, Daku Kabi, you're meaning. Hurry, you're running on a toko. I'm a loony, Kabi, Daku. When you're some malade. How will I like you, you put it to me? When you got that side is so mad now. And you got your understand. But that side is my whole life. That's my own. Vale, that's what. Easy. Understand you, that's my own. What a lenu, what a lenu, enemy rara. Oh, don't you belong for me? Oh, what I made a very good bad to do. So that's what that study won't party with. What that study I will see broke. And you tell me how you can go. If you rub my leg up, ask my what that study, or you come back. Ogati loni to ko bo wa o omo na wo lori ori asubo da sabi won fi mi sere eya la di buru omo lu ko wo eya te mi ala mayo ejo ibura ala di ti de But don't you understand it, you know me? But that is my love, even reality. And I'm in my yoga, I finish it. What if I don't recover for you? Become one of you, I'm I'm not going to be able to do it.
enugbe moni ejo e ga da iburo o tan wo lori sowo ba to ji fe mi ala moyo enyo ti do lori sowo iburo ala ji na wo go na wo na riki yo enyo sala nika nika le ro ba to ji yo su fu o ma da muda ala ji iburo lo na wo awon temi le yi o owo ni ta lo wo re o iburo se baladi don gbogbo won jo ma se baladi don gbogbo won yo are lu ko won se baladi don gbogbo won jo ma se baladi don gbogbo won yo iburo wa la o to ala ku se yo ko ma ri ko ma yo ori wa ti gbe to tun wale iburo ala jo to tun ti wale mo ti ra ma to tun tun asun be ri ki gbogbo aye ti gbo alibari ka wa ala jo mo fe gbowo mo to tun tun ojojuma lo lo so pe si o iburo ala ji yo so ama mama na wo lori eyan mi ni ori baba ni ma to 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 wa ti pe to to wale shege di swa yi everybody eyan se ri ki ni o mo pe shege di swa yi da o ledu oluko lo na wo lori asumo o se ma ala ji iburo e ja kore fun ata ni talu omo lata sani toni iburo ata ni talu omo lata sani toni ata ni iburo ninu eleran leyin every corner gbogbo eleran won ti ba fun ile fun ba fun ile fo o gbadio o ganila o ganila so o gbadio re to so tai morun o ganila so eje sumo wa o na do lori se bi seri ki sumo ida ejo ejo iburo o ganila o ganila so o ganio re to so tai morun iburo afuni lo je ma wo be o o ma na wo lori oga iburo oga sori ki mo mo pe oga taye ni wo ko se ori ki o se buru ma wo le o oga ta wo ko ide o eso le ko le ti jesu ko le possible ologo lo ma lo ko le du lori se ba ma na wo lori asun mo ba toju eni ha o he ba toju emi ha fun mi o oga mo meji se oriki o iburo ata ni talu omo lata sani talu ata ni talu talu ata sani talu o ata ni iburo ninu elero leyi every corner gbogbo elero won ti ba fun ile fun ba fun ile fun ejo ejo oda sadi onlala lo mi emi na fe je nbe o seriki se bo se ma se ejo eniki ologo lo ma lo eniki ologo mi sumo mi ologo lo ma lo ama na wo lori ba ejo won ti ro la ma o bi kilode dosa anibari ka la mo yo awo te meri ki to re so omo la mayo ba to jo mo lu ko wo la mayo yisi ejo ki ke dia la mayo ejo la mayo kokoro ejo
olorose agbalagba ejo ololose ololose agbalagba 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 ejo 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 ololose ejo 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 asiwaju oti e omo wa ole na amayo mc aba ochelepo eyan so ko la Kiku magwa, omi kodi lamayo, oni ta, lamayo, oni ta, oni ta, lamayo, oni ta, sami fatia tano aduwa o, okwa shetani oni ta ni medino, omi sami sami oni ta ni dume kaga lamayo. Only talk, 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 only Every corner, team move out. Every day. Namayo. Lodua, Danny, why you be for Otiku? I'm not saying that. What's our city, Eric? You're not. I'm not. I'm not. Running one foul. Iburo, and if you fed up, oh, a dancer, and it like his accounting, so like it, oh, and maybe was a way. You let it. Would the shop with my calling be lady? Saturday, don't call that low. Walk over, let me walk for me. Would the law, lady? For what I did, you know. But I'm a girl, I see why you did very good. Only one, only a lot, no, let me know. I just sort of. Oh, my name of Bessio, I don't know. So, what I want you to do. Money, I'm a look over. Money, money, you. Oro oro malu oni ki wo be mi se oni wo pa do ajan solo namo ayo gbe mi a lo ju abi lo eni bi kan ma se ru amo namo yo ipo ti pa o namo yo mi a namo yo melo ni ko ma royin ninu ore ti baba se Ore re papo o du ya ro kun lo o melo ni ko royin la mayo abi ko sa ma du pe lo to melo ni ko ma royin sino re di baba se tola ni ore re papo o du ya ro kun lo o melo ni ko wo royin abi ko sa ma du Yo,
eyan demi ni si ja baba gogo oro lo ma le nu ni be ma wole o oluko yusuf ma wole o amada yusuf yose eyan kafiru yo danku omo la mo da yusuf na wo mi omo na wo lori ha amada o amuda yusuf yo na wo go na wo lori ya juwala awo temi ki si da ba omo la duwa amuda o agbajo wo ni ja fi so ya eric ya je jowo kan o gari dori amuda ayi tori ki o ya ijoba bu ji lo kori omo yuburu alaji ode to mo pa wa soro si ti eric ba mo pa ti ba bo bo ti de Rigilo pede ho amo gba ko je amo da no bi voice ala rigi baba pati do alu ala fudi o la salu ala baba ta lo le kirun iburo wo mo po baba amo da o ori mo ti la mo dodun alu barika alaji mama mama na wo lori abuda abuda o fe ma de mo lojo ka re ni ah abuda bo mo ko lowo lowo iburo oga to npo mo de je to tun pa la ba je iburo halaji abuni lojo ma wo fe o ama mama na wo lori omo da iburo ki lede oye si ja ba so gbo eya lu ala ojo emi a so gbo emi a sa le ri enye yo mi ni amo roboti si bo robo pa amo roboti eyo lo do ba si o olodo wa ba si pe ti pe awo de ma no yin lohun odo ogawa ogawa ma wo le olodo swile pe fun pa fun olodo boga bogole olodo e bi kilo sele la ma o kilo de olodo e bi oga ogawa sale ri e ma sumo olodo e bi o oga lamoyo oga iburo baba iburo olodo e bi na wo go na wo lori wa so wa si wa di do ba bu ji lo pedo odo e bi alare ajagba mo ka deju kan lo Ibro Olodo egi o Dise ba to bo lona o Wali ma to bo lona o ajo lo ni Baba Ibro Ibro lo fe se wali ma o Ama jo de be o ba sumo Olodo egi na wo go na wo lori ga sumo Ibro baba Ibro Eyan ri ki ha sumo wa o na wo aluwa na o aluwa na fuji asiwaju imamu ti n perun wa ti perun ẹsin mi ti tarira ba to gbẹrun duro jẹ ka lọ saluwa na lẹ saluwa na Fasunde Kogun Ṣirun. Èdè rẹ̀ táyé mọ̀ méjì o, oya jí máa sùn, jí máa sùn. Oríṣẹ́ rí kí ni wọ́n pè fún lẹ́mínú, máa wọlé o. Orí fún lẹ́mínú ọmọ ṣé rí kí.
Babe ju re mo me ti o e kon ta wo ko yin de o. Bulia menu ke ba ka o sorigi. Sorigi ba ole bulia menu. Mama mama na wo lorin so mo. Ejo. Oma sorigi owo mi ko ni ye o bulia menu. Paulo Amajo yi bo wo mo yin na Amajo yi bo ti debi Ona wo lo ro mo jo yi bo Amara mo jo yi na wo mi yo Bade di bleri en yo na wa Ama na wo lo ri yo ma de di ku I did it, bro. A long mafia for title. Oh, for title. Come on, robots, I see I want a season. But I'll tell you, I'll tell you. Tell me, you go, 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 Kisebi smiler.
iṣẹ́ bí alájò ọmọ olúkòwò. Sawite. Ọgbọ. Ọmọ Jisun. Sawite. Ọmọ Jisun. No no. Ẹ jẹ́ n sọ̀rọ̀. Àwọn kan wá máa pariwo ń gbòòrò wọn ni ẹ má pẹ́ rí lélẹ́rẹ́ orí kí ló ń kọ́ o. Alibarika. Èmi ò bá yàn jà, wo ò bá yàn sọtẹ̀. Àgbéga lọ́wọ́ lọ́lọ́ wà o. Aláṣẹ ìlà. Ọmọ máa mà náwó olórin sẹ́nitọ́ gíga. Ọmọ náwó olórin sẹ́nitọ́. Sẹ́nitọ́ gíga mà náwó èèyàn mi ni. Ọmọ máa mà náwó olórin sọ̀rọ̀. Orin tí wọ́n bèrè fún every corner igi iná ń gbọ́. Sẹ́nitọ́ gíga náwó olórin èèyàn mi. Sẹ́nitọ́ gíga náwó olórin èèyàn súnmọ́. Èèyàn ṣe dọ́ṣà ìdá wọn tàdúgbò. Èèyàn ṣáàyìdì ìṣèdọ̀ o. Èèyàn ti ṣèdọ̀ nígbò mọ̀ pé yẹ o. Ó ní wọ́n bèrè fún o. Wọ́n bèrè fún. Ọmọ náà olórí ya. Ó ṣe ṣáàyìdì ẹlẹ́rọ. Ó mọ̀ kárẹ́ wa ẹ̀ náà o. Ọmọ màmá náà olórí wa. Èèyàn ní ké ní ké lẹ́ràn ṣèdọ̀ o. Àwọn tàbí gbogbo mi ò àsúnmọ́. Èèyàn ní wọ́n rí ìyá ọmọ láré. Bá tọ́jú sáwà ẹ̀ fún mi. Orí tèmi tó dẹ̀ rí kì í wọ́n bèrè fún. Kọ̀pẹ́ kò tí wá sí. Nílé ọtí nílé òde àríyá wọ́n bèrè fún. Ìgbéyàwó kó mọ̀ jáde wọ́n bèrè fún. Ẹjọ́ ẹjọ́ sọ̀rọ̀ Tọ́lá ní ṣe máa mọ̀. Ṣé kí n máa ṣọ̀rọ̀ ẹnu mi lọ? Bí mo ṣe wá yìí. Friday pé ó kọjá lọ lọ wo. Sọlá. Sọlá ló náwó lórí ìsúnmọ́. Ọmọ bá lẹ̀. Orí ọjọ́ jímọ̀ èyí tó mọ̀ dá lọ o. Olókè ìbà. Ẹ jẹ́ ń sọ̀rọ̀. Wọ́n ní kílódé. Wọ́n ní wo lọ sí Èkó kílódé. Ọmọ bá lẹ̀. Sọlá. Ọlọ́lọ́ ń gbé ẹ̀dá ga. Olókè ìbà. Ènìyàn lè gbé ẹ̀dá ga o. Aláṣẹ. Lọ́rọ̀ tèmi. Ìbúrú aláṣẹ. Orí tẹ̀ ń wò yìí. Sọlá. Orí tẹ̀ ń wò yìí. Àlùbáríkà. Ọ̀tọ̀ lórí olówó. Ìbúrú aláṣẹ. Orí tọ́lọ́run ò bá kówó mọ́ bó bá ṣiṣẹ́ kò ní lówó lọ́wọ́. Ìbúrú aláṣẹ. Ẹ jẹ́ ń sọ̀rọ̀. Sọlá. Àgàbà. Ọ̀tọ̀ lórí òkìkí. Ọmọ olúkò. Bẹ́sẹ̀ wáyé. Bẹ́ẹ̀ bá fẹ́ fún mi lókìkí. Bẹ́ẹ̀ bá gbé mi lamẹ́ríkà. Mo rí òkìkí ò bá sí lórí mi wò ní lókìkí o. Olúkọ ìsúnmọ́ bí jẹ́ sọ̀rọ̀ ẹnu mi. Ọmọ náwó lórí. Sọlá máa wọlé ló náwó. Ọmọ náwó lórí sọ̀rọ̀. Sọlá èèyàn wáìsì. Ọmọ náwó gbígbà ju àwọn súnmọ́. Olúkọ máa wọlé. Sawite. Ọmọ Adísìn. Sọ̀rọ̀ tí mo ń sọ lè sá fún. Èèyàn bá a sí. Ó náwó lórí ìyàwó bá a sí. Ọmọ bá lẹ̀ ó lẹ́nu. Bí èèyàn bá ṣogun fún pàṣẹ Tíbọ́lá. Èèyàn lẹ́mọ̀ àgbánáwó. Èèyàn lẹ́mọ̀ àgbánáwó. Ó mà náwó lórí. Sọlá Sọlẹ̀bọ̀ náwó mi. Sọlẹ̀bọ̀. Ọmọ náà olórí Sọlá. Pátájú Aláàjì Ibùrọ̀. Ọlọ́lọ́gbẹ́ lè pẹ́ tó wà súgbẹ́gbẹ́. Sọlá Isi Sọlá ma ó máa sọ òkìní kan wàhálà ń tagbẹ̀. Wàhálà ń tagbẹ̀. Ọbọ̀ ló mú sùúta. Ọmọ bá lẹ̀ lókè bà. Èèyàn rí búrọ́ ni wọ́n mọ̀ pé ọmọ bá lẹ̀ lókè bà. Àwọ̀ jẹjẹjẹjẹjẹjẹ ìbúrọ́ mọ̀ láìka o. Orí olówó ọkọ̀ rà sídá. Ọmọ mẹ́mọ̀ náwó lórí àsùnmọ́.
Mama mama no wo lo ni o mo bale. Mama bale no wo bi si da ba go. A wo de mi bi si da ba go mo tan so. E yo wa ni bi si da ba. Ro ma ri le ma ko. Ba mo lo re ko ko. Adari so mi re o ti mi re ba wa. Aladi buru awo kure. Aladi buru enyo kure je. Ama mi na o no. Akola ma wole. Ama se me ale ilunga basumo. Now, what you are doing? Yisi Ibura Aladi so ngbo Awon temi le yi won fi mi sere rara everyone ha no ngbo bi ise lo lo so nse dede bo se modupe o omo me ko na modupe Aladi Iburo won fi mi sere rara. Bimba Ben and Ole, me one from below. Bimba Lodi, me one from below. Aladi Buro, who be Michel Rao. Ogata, I am a major Richard. What be Michel Rara? Or your lower, Borazida. Ago Badi Mata, oh, Mako. You put Aladi, what be Michel. Ọgbọ ẹjẹ ń sọ̀rọ̀ wọ́n fẹ́ pé pàṣúmọ̀ wá bí wọ́n lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ èèyàn lásán èèyàn. Ẹjọ́ wọ́n fẹ́ kó sùpá wá bí wọ́n lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ owó wa àwọn ń lẹ̀ o. Àmọ́ wọ́n fi mí ṣeré gbogbo mi ti pa ti ṣeré o ẹ̀rí kì í náà ń gbọ́. Ọ̀dà sálì. Ẹ má ṣe fẹ́ níbi láàyè o. Kọ́wọ́ lé ṣàárí wa. Because mo fọ́ kọ́. Ọlọ́run ló ní mímọ́ ọkọ̀ ní káwọ́. Ọ̀dà sáàdì súnmọ́ yìí làgàn. Wọ́n fi mí ṣeré. Ọmọ olúgbò sáàdì wo pè yí búrò. Wọ́n fi mí ṣeré. Ẹni àlámọ̀yọ̀gàn. Wọ́n fi mí ṣeré. Ọlọ́run kan bá kọ́ níbi. Wọ́n ní ìyẹn ò ká. Àgbà ṣùgbọ́n ẹ̀rí kì í o. Ò Ogun Salawa máa gba àsùnwó ẹ̀rí kì yóò. Ogun Salawa lọ. Agbaniwa láàbùdì yóò. Ogun Salawa lọ. Agbóndúndà rí kì yóò. Ogun Salawa lọ. Èèyàn tó ń dé lórí ìsọ̀wọ́. Ọ̀dà sáàdì sọ ilà wá wò wá súnmọ́. Ọmọ náwó lórí ìlàlúwàlá. Ọmọ sáàlì òyìn aládùúwò. Ọmọ aládùúwò sọ́dí kì í òwò àdẹ́só. Àwọn tèmi alóyin ló ń sùn. Ọ̀dà sáàdì súnmọ́ yìí làgàn. Èèyàn tèmi máa ní. Àwọn tèmi alóyin ló ń ọ. Èèyàn tèmi máa ní. Èèyàn ti búrú aládì gan. Èèyàn tèmi máa ní. Èèyàn tèmi aláàmọ̀ ẹ̀ ọ̀gbẹ́. Èèyàn tèmi máa ní. Ó ti pè. Ọ̀dà sáàdì. Bàbá onílé ńlá. Ṣé bá ti dé wẹ́ta? Ilé tí mo ń sọ ọmọ ọgbà. Àfiwé eléyẹ̀ mi paradíṣe. Ẹni tó bá fowó tán tó bá ti débẹ̀ o. Lágbèrè àwọn àsùnmọ̀ pèsè láàánú. Àsùnmọ̀ ṣe. Ọ̀nà sánà. Ọ̀dà sáàdì. Ènìyàn.
Eniyo Oda tadi Eniyo Obo ni lara jaja ja solo Eniyo Da so yimi Ti mo fi mo ko para Eniyo Obo ni lara ja solo Eniyo Da so yimi Ti mo fi mo ko para Oda tadi su me la o Eniyo ti mi badi Steve Aba Eniyo Iburu aladi kan eyan se mi badi Eniyo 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 Bobo ni lara ja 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 so lo Eniyo la so yi mi ti bo fi bo bo Bobo ni lara Eniyo Bobo ni lara ja so la Eniyo la so yi mi Sasi buto de wa si umo aso yi mi mani Aro wa si adori jona olori sasi bu Aro wa sasi bu wa si umo mo na o Aro wa o me do la na yo o super o mo na o olori sasi bu understand sasi bu lo na olori aluwa na super Ama ta la di sasi bu Ama na wa lori sasi bu lo na wo Poko ni ke leran wa Ama na wa lori sasi bu wo se Ma wo la ro wa si hu ma wo le o Ama ma ta Ama di sasi bu yo se Sasi bu lo na wa lori ya wo wa su wa wa Ama mo di gori de o Mo di gori de o Oradwa la fujiri ma daru Maule aru maule ya sumo olorin Ibura lati Eyan ti bro ni wo pe yo mo la ro maule won so Aru maule omna sana Oma re sasi bu na wo O se sasi bu na wo olorin so bo Oma na wo olorin sasi bu lo na wo Aru wa Aburo mata boxa Aburo mata boxa sesibu Sesibu na wo lori so bo Ama re sesibu na wo eyan mi ni Ori dadi bu na wo lori Ama mata boxa sesibu Ibo oyin epo on lero de O sope o understand sope o Aro wa si uti dobi O ja ja ni bu na wo lori asun mo Ori eyan tadi dogun wo won ni dowo Oya re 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 O se sasi bu eyan ti dowu I di dogun Ike ni ke leran o ba sun mo olori Ike ni ke leran o ba jo sasi bu eyan ti dowu O ti wa ninu o ti wa ninu olori re Amare baba ya ti wo mo doji Ama na wo lori kafaya Kafaya lo na wo ri bi dan so Ba jo kafaya ti Kafaya ti O ji jo so wo la Aye jure o Aye ba na be di ye jure o na wo lori kafaya o Bo ri go yi ba na lo kafaya o Ko jo kafaya ti lo mo Ama ma na wo lori sun mo Eyan te ri bi o mo kafaya o Ama doji ni mo pe wo kafaya o Ba doji ru kafaya tu Ama ma na wo lori asumo
Ruba wawo eriti ni mami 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 Erdi ya gori dum gori do dari ya Eriti mimo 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 Eriti ya gori dum gori do dari ya Eh owo mama mi lo jo mori ruba ya tuwo Aburo bala ni selu la buro le de se mi mo didi Ana la de se mo didi o mo ru pa ya tu o shongo Wa wo eri ki mi mo mi mo mi mo mi mo mi mo Eri ki ya gon do mo ri lo de ri ya o Eri ki mi mo mi mo mi mo mi mo mi mo Eri ki ya gon do mo ri lo de ri ya Awo de mi ya ma lo yin lo wo ma na re Awo duko Alibari ka ti se Ta ko mo fi baba wa dis Eni abu Olorun First me Awo de mi aso wa First me awo de yo se Diba First me awo ole Oka ko Eyan ta laji ifuro First me awo le o Okay, you come out of here. Okay, you come out of here. You're a mini. I don't want to see who you are. You want to be a little bit. First, I'm going to go. Okay, you come. Hey, Joe. Baba. Hey, Joe. Hey, Joe. Baba, Missy. Baba, bitch. Baba, don't you be home. Baba, you don't have a joke. Okay, you come. And by the way, you're a mother. We. Okay, me, okay. Okay, me, okay. Ojura won lo abi ojura won lo oke mi oke oke yi o oke yi o ka oke yi o ka oke mi oke alibari ka dide omo oke yi o ka o ti pe ti pe ti pe gan asun mo oke yi ka le wo mo pe se o eyan temi ala mo yo eyan to mo duko wo ejo eyan lo be leyin oro oro bi ke olodi awon ti e no be leyin e na daji iburo e mi ala moyo ori wa la do ba ma te di bore wo ti oni lego ti oni kokoro ru ewe no bi nde le ni wo ama wo lodo wa mo ke yi oke mi oke oke joke lo oke mi oke amo ke yi ka o eyan ri ki yo Ori wo lodo wa ba o ke yi u ka Ona wo lori so wa o Eyan Pedro Ejo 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 Eyin to mi Mo fe gbowo asuberdi Mo fe gbowo lodo ba o Iwo lodo ba o ma teni gore Ri ki mo fe Samo yo Iwo de ni le mo to ni gogoro ru wewe ru lala Iwo lodo wa ba wa ma se ni gore Ejo ejo Eyo mo woda awa mo wore ye Edi je bi so me bi ejire mo be di Mo fe gbo wo lodo wa ba o Aro ni wo pe yo se Awo de mi aloye lo won so mo Ama na wo lorin yo mo la ru na wo Aro asi hu na wo Baba pa ye mi ma wo le o Doyan se ju e mo le ji Dola ni se ma do ni e O re wa na wo lori aro Eh aro iwo le do ba Salaye mo wa si ilu to ti bi wa to si bi baba wa Iwo lodo ba salaye mo won si ilu to ti bi wa to ti bi baba wa ba to ju aro aro wa si hu aro ikero amo be laye mo esi ilu to ti bi wa to ti bi baba wa
àwọn ọ̀tá kan jẹ́ ságbẹ́jẹ́ mọ́wọ́ tẹ́bà ságbẹ́jẹ́ ara ilẹ̀ ó fi ní. Àrùn náà wọ lórí wà á súnmọ́ bá dọ́jú ọmọ tápá lé ohun pẹ̀lú èyàn tààrọ̀. Àrùn wá sí ìwúwo náwó náwó lórí èyàn tọmọ tápá tápá ogbó ṣe gbọ́n. Ọmọ mama náwó lórí àrùn wá sí ìwúwo. Gbogbo àlùbárí kan bẹ́ sàrò. Ọmọ kú lódò. Ẹkùn búra sílẹ̀ wo. Ọmọ kú lódò. Àlàmì sì tó bọ́ lọ́nà yìí o. Adébárè náà wọ lórí àsúnmọ́ àná wọn ló kó mọ̀ sọ́wọ́ torí ẹ̀jú rẹ̀ pọ̀ bẹ́ẹ̀ jù lọ ṣe débi. Ọmọ màmá náà wọ lórí àsúnmọ́ ọmọ tápá tápá ògbé jiná ná. Àbúrò tẹ́jú ní àkúnlé náwó gbónáwó lórí àlùwàlá. Òyìn àlùwàlá fún yí iye o. Ọlọ́run á fi yẹlẹ fọ́ tayọ̀. Gbogbo àròpá sásì àwọn lóṣìṣẹ́. Àtọ̀tá lè àtọ̀tá òjò. Pẹ̀lẹ́ pé gbogbo wọn bá ta o. Ọmọ kú lọ́nà. Ọmọ náà wọ sọ rí bí o. Dágbádá ń lálá lówó mi èmi ò fowó lálọ́ wa o. O tó bẹ́ẹ̀ o jù bẹ́ẹ̀ lọ. Èmi ò fowó lálọ́ tápà. Ṣàkéèmọ̀. Orí ọmọ tápà lè ń pe o. Ọlọ́mọ á fi yẹlẹ fọ́ tayọ̀. Àbúròkàmọ́ kọ́ máa ropọ̀ ẹnu àwọn lóṣìṣẹ́. Àtọ̀tá lè àtọ̀tá òjò. Pẹ̀lẹ́ pé gbogbo wọn pátá pátá pátá. Àyẹ̀wò sọ́rí àwọn náírà. Àná wọn nínú ogbó mọ̀ sọ. Ogbó mọ̀ sọ àdílété ọmọ ogbó mọ̀ dínkù o. Ọmọ náà wọ ẹ̀rí iye o. Mo ga sẹ́ẹ̀lì. Báwo lẹ ìsì? Màmá mi bí tu màmá ṣe rí kí. Màmá ṣe rí kí sùn mọ́ ilẹ̀ o. Màmá tèmi tún olórin sùn mọ́ o. Mo ga sẹ́ẹ̀lì. Màmá mi bí tu ló ń náwó o. Ọmọ ẹ̀yọ́ bá tó wó rọ̀ owó. Àgbà Yéṣu. Ọmọ ẹ̀yọ́ tó ti mú kìrún dòkun. Ọmọ ẹ̀yọ́ tó ti mú kìrún dòkun. Ògbógbó kú lọ́dọ̀ màmá mi ni. Màmá mi bí tu ìlú o. Orí ọmọ wo lọ́dọ̀ bàbá tẹ́lẹ̀ gbọ́rẹ́. Màmá lọ́mọ ló ń jó lọ́wọ́. Ẹjọ́ ìjọ ìjọ láti fàájú máa mọ ọmọ. Màmá lọ́mọ láti bá. Màmá ilé àmì máa wọlé yóò ṣe. Ọ̀rẹ́ wọn lárẹ́ máa wọlé ògògó ọkùnlọ́dọ̀ ọmọkùnlẹ̀ tó lù ú pa. Bàbá ṣàdà lẹ́nu sí. Màmá lárẹ́ wọn mọ̀ ọ́n pé yé o. Ọmọ lárẹ́ òyìnbó ní màlúù odidi. Ó náwó lórí ògógó. Ọmọ lárẹ́ náwó lórí ìyàwó àsúnmọ́ wa. Ó ní ẹlẹ́ni ní mo sọ mo ní bá mú kí gan. Aroma aroma. Ọmọ lárẹ́ mi mọ rí fúru. Kí náà sọ. Ìfẹ́ ló jẹ́bẹ̀ aṣíwájú mi ẹ̀rí bì. Yóò sì tẹ̀lé yóò bá mú kí kòrò. Àìsí bẹ̀ ló jẹ́ kọ́ ọmọ ya méjì. Yẹra wọn lẹ́sẹ̀ nílé ayé ta wà yìí o. Ọmọ lára lọ ni àbá fi ẹlẹ́rẹ̀. Ọlọ́ta.
omo dare moru odi abo si ole de bebe na sana bebe ola abo si le lo abo si le bale abo si ra te duba dubo do ala abo si ko di dadi be ya ye won Sojuru, Baba Sabad. Hello, Amuda Yuzuru. Stabon. Amada Ramarumu. Yaya Baba. Hello, Amuda Yuzuru. Nice job, sir. Amala Reni Wobe. Woshobo. Anya Yuzuru, Amala Muda. Anya Yuzuru, Amala Muda. Amada, kila vese choro ino. Amada, olukore. Amada. Olukore eyan dedibu eyan malare batojo dangu kabiru awo mi asumo eni ado feni loju akale bi senu eni ado kini leyi efun lo bi sowo iga ba fe yi ti o ti na ku wa e sa mi adua ko ta ma se mu wa e sa mi adua ore ma se mu wa ori ame goto e ba mi sa mi o Wabi, Mama Mustafa ojo na lojo ye fasumo e ba mi ka wa muda o